ba wa oye wa dada ta si mo nti je kewu sugba ke so na mi inna sa yakun la satta olohun ran mi mo ka ko tori afun talimu talimu tori ku talum o ni ilimu ilimani ima meji lohun ni oda ko wa laye ilimu le fikiu le adiyani wa ilimu tip le abudani ima kewu ka fi tesin se ni ima esin agboye esin lasan ni fikiu ni ama ilimu tip ima egbogi ka fi toju ara wa ni to na ko ni wi pe e je ka so ona abayo si ero asasi kan keyan lo re wa isawu igbe sawu kekere ka fu dia tari ka si ka jo keyan o ti foko tutu mu pelu ogu olohun pe ba sa nkan buruku si ko ni wole si la.